Àṣàbí Adé tuntun dé o. Mo tuntun dé bí mo ṣe ń dé o. Mo dé kólókó má lè roko, mo dé kọ́lọ́nà má lè rọ̀nà. Àṣàbí Adé ti dé o. N ó fohùn ẹnu mi, ìgbé kíké kún ní iṣẹ́ yẹn. Mo ṣe bá àdániwá iye o. Ìbà àkọ́dá iye ìbà ṣẹ̀dá ọ̀run. Ọba lágbára ńlá o. Ọba dúró tì ní lọ́jọ́ ogun lè. Bẹ́ẹ̀ ò mọ̀ mí ń rojú ara tèmi. Àṣàbí Ṣàǹtà lèmi jẹ́. Èmi lọ́mọ ìyá ọmọ láàfin òjò pàṣẹ kẹrẹ mádẹ ọmọ Àtìbà. Sàlámù aláìkùm o Ajá Ṣàkírà. Wa rahmatullahi wa barakatuh. Òní lọ́jọ́ bí rẹ̀ Adérónkẹ́ òjíire bí mo lójíire. Àti dá ọjọ́ òní ọjọ́ ti pé o. Àti dá ìgbà pé òní lọ́jọ́ bí rẹ̀ kò má ní dọjọ́ ẹkún. Ọlọ́jọ́ bí okú oríire òní ìwọ màtí mọ́jọ́ òní jẹ. Ọpẹ́ f'Ẹlẹ́dùmarè ọba láwùrọ̀ bí ọba tó dá ọ sí. Bówó olúgbó kojú ire nígbó. Bó wà á fẹ́ mọ́jọ́ kojú ire. Bó wẹ́ mọ́ kojú ire ló pọ́lé. Ń bá wà tí ubojọ́ kojú ire ní sàárẹ̀. Bí Adérónkẹ́ bá ti jí ire, ṣe bá bùṣe. Ǹjẹ́ ta ni mò ń pò rí o? Alhaja Shakira Adérónkẹ́ náà ni mò ń pè rí. Wọ́n kì í ábí ológun ẹ̀rù o. Adérónkẹ́ mo ní wọ́n kì í ábí ọlọ́gbọ̀n wọ̀fà. Ọlámilékan aṣọ ńlá ló ní ike ọdẹlẹ yìí bàbá tó bí ọlọ́mọ. Abiyamọ gbọ̀jà gbọ̀rọ̀ ọ̀pọ̀ òòṣà ní bẹ lókè erùpẹ̀ ṣùgbọ́n òrìṣà bí rẹ̀ ò sí láyé. Ìyá ńlá lábàárò ọmọ àkàndé nìyẹn níjẹ́ látọ̀dọ̀ Elédùmarè. Ìyá làtẹ̀lẹ́ ní wáyé ajífọjọ́ gbogbo gbọ́ ọ̀tọ̀mọ. Ìyá lábàárò ọmọ ìyá bá máa pè lábíamọ. Ìyá lè jìkẹ́ ẹni tí ó jẹ́ káṣọ ọbọ̀lá ọmọ ẹni. Ìyá ní wúrà bàbá ní jígí. Ǹbá jẹ́ ń ṣe kíyà o kí mú ọ̀rẹ́ ìlú bàbá tó bí ọlọ́mọ. Yárele o Adérónkẹ́ járele bàbá tó bí ọlọ́mọ. Èbí wọ́n lọ́mọ Ògún onírè ọmọ abúlé ìṣòwò Ògúndé ọmọ olówó ẹ̀yọ. Àìbímọ fónírè kápò ṣe owó ńláńlá ló máa ń gbé fáyà wọn. Ìwọ lọ́mọ lókè ọdẹ o ọmọ òkè ọ̀dẹ́dẹ́ nílé ìmọ̀kùndí ńlójú nílé ìbàbá tó bí wọn lọ́mọ. Mo torí èkúté mo bá wọn délé àdó mo torí èkúyà mo bá wọn rìn lókè ọdẹ. Adérónkẹ́ ìwọ lọmọrin tí ń fọlámì ìwọ lọmọrin tí ń fọláyàgì ọmọ àjànàkú tí ń jẹwé àgbọn ṣàmùṣàmù. Òjò pa mí òjò pẹrẹ òjò pàṣà òjò pàtẹ òjò pa wúndíá òpó kìkì àmúyẹ lọ. Mo ní òjò tó pa mí ó dùn mí rárá ó bẹ̀rù akọ ẹwà mi ni. Òní lọ́jọ́ bí rẹ̀ mo ní ìgbà ọdún nǹkan ni. Kó o pẹ́ láyé bí mo pẹ́ ṣe ń pẹ́ láyé. Àdàgbà ohun ní tó ṣe wàá dàgbà wàá dògbò. Ikú òjijì onípa ọ́ òun níròhùn gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ikú tó bá kú ọ̀tàrí àgbà kú. Àrùn tó bá àrùn ọ̀tàrí àgbà àrùn. Ikú àdìkú ọ̀tá àrùn àdàrùn òdì. Wàá bẹ́gbẹ́ pé wàá lálùyọ. Wọn ò ní tẹ̀gbà fún ọ́n lóúnjẹ jẹ lọ́lá Ṣèdùmàrè. Happy birthday to you. Happy birthday to you, oh Adérónkẹ́. Happy birthday to you.